kaabo sinu osu October o enikeni oni kede isinku re losu yi eni ba ru kuro oni o fosan ledanu beyan ba pete pero bi si o ki bi o ba won tebi tebi awon to loku bi to rariwo losu yi ni oni roju saye won mo bota lo ni po ni lodun ijalayo ko gboran alakeji lo bore ni ngbimo bi si oko mo rowo yo mo oni kigbe oro losu yi ele to ba lohun o fe gboro yin ayo nipa ti e losu yi leti ri o didanu ene to ga to ni wo ni doke ni o dedun arin le ene to fe tilekun ayo ohun anu mo keledumare o gbese aeroju fun ona ni reyin eni ti to iwo lo reyin gbugbu awon tin le pa re fun ku ajuni lo oni ju onu ajuni lo to ba hale mo mofo ni bi wo se ntiraka wipe kogo re o buyo enikeni to ba go si korita wipe togo re ba buyo tan oni rogo nlo ni oni duro rogo re won oni fagba ko ta olore won oni di agba ko meru fun gbogbo n to ba dawole losu yi lọlọrun run o bo lowo si gbogbo gun tin ja oni kokọ patale ledumare o bo se ko to ba o laye je eni to ti sofori olorun ni je ke riru emo yo bu ororo soju ogbe eyin eni to fe farapamo jeun ya ni o so ya domi obe losu yi o ni ranira iku oni so le yin da oro bodun yi tin dopin lo were were emi re oni pin lojiji e so pele le mi iwo tebi tara tore tojulumo re o fi la odun yi ijalayo osu ayo.